mo kí ọmọ ọba. àjíṣe bí Ọ̀yọ́ là á rí Ọ̀yọ́ ti ṣe bí bàbá ẹni bọ̀. àgbà nínú ẹ̀sìn ìgbàgbọ́ tó jẹ́ pé kílẹ̀ káàró òjìrì kí lọ síwájú kó máa bá wọn náà ní gbogbo ìgbà. wọ́n fàǹfààní ìdúpẹ́ lọ́wọ́ yín bọ́lá ṣe gbé mi sórí ìtẹ́ àjọ bẹ̀rẹ̀ ní àjọ bẹ̀rẹ̀ títí dì sí ẹ̀yìn sórí ìtẹ́ gbogbo ìrúgbà yín ṣe fúnlẹ̀ káàró òjìrì mo ṣe ibi tẹ́ ti wá nìkan tẹ́ fún ní sọlẹ̀ sí nílẹ̀ Ọ̀yọ́ gbogbo lẹ̀ káàró òjìrì ẹni lẹ̀ káàró òjìrì ẹni lẹ̀ káàró òjìrì á máa gbè yín mo rí ọ̀fẹ́ lèyí láti dúpẹ́ lọ́wọ́ yín lórí mo rántí ìgbà náà rèé bí àná bí ọdún kẹsàn-án báyìí náà ni tẹ́ ẹ dé tẹ́ sọ fún mi pé ẹ wá kí mi pé bàbá Aláàfin mo ti bá wọn sọ̀rọ̀ kọ́nà òkúdẹ̀lẹ̀ fún wọn wà ní ipò òun tọ́ báyìí gbogbo àtàwọn àbí ipò rọ́lá ṣe wá ipò rọ́lá ṣe wá ọlọ́run tó bá mi jẹ́lẹ̀ fún wọn gbogbo alẹ̀ jẹ́ yẹn a máa san ṣẹ́jú ìrìn sán ànífọ́jọ́ ọlọ́jọ́ lọ. bá tẹ sọ fún mi mo ní mo gbọ́ lọ́yọ̀ àyà yín já ẹni báwo ni mo fẹ́ ṣe lẹ́nu ìgbàwó sí gbàwó àmọ́ mo bọ̀ ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ abẹ́rẹ́ sí sákàkiri gbogbo ilẹ̀ ọba ilẹ̀ káàró òjìrì pátá àwọn tá a lọ alẹ́ ní ìgbà ọkọ̀ wa ìkọ́ńkọ̀ kan ní ta fi dọ̀yọ́ iṣẹ́ ọba ilẹ̀ káàró òjìrì tí ó tẹ̀lé àwọn àgbà ọba tá a yọ dá kábíyèsí àwọn òjìrì kábíyèsí Aláké olówó Èkó àti Òṣìlẹ̀ kò sí ọba náà lẹ Yorùbá títí dé Kogi àti Kwara ọ̀sẹ̀ tó wá fi ṣe gbogbo ètò yẹn ó dẹ̀ yẹ wá lẹ̀ kárọ̀ wá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àdúró ti yín lọ́tún lọ́sì ọlọ́run máa bá mi dúró tì yín. àjíṣe bí Ọ̀yọ́ là á rí Ọ̀yọ́ ti ṣe bí bàbá.